Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hete. Face TV Muswobi. Gbogbo bọ́n ṣe ń lépa mi gbogbo ẹ̀ là ń rí ẹ mọ̀ mí pé èmi yàtọ̀ sáwọn míì àwọn lè wá sórí afẹ́fẹ́ kan pariwo wọ́n wá wa wálé wọ́n wá àkàìmọye irú ẹ̀ àwa ò ní try ready àti sọ anything. Ẹ share message yìí o ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi lótìtọ́ àti lódodo you must share this message either you are watching it from Facebook or you are watching it from YouTube. You must share this message if truly you love Omoluka. Ẹ bá mi pín. Wọ́n ń wá wa lóòótọ́ náà ń wá mi náà ń wá bàbá Èkìtì náà ń wá awí kòńkò gbẹ̀dú gbogbo wọn mo ní gbẹ̀dú Lawan lé Ọ̀ṣun gbogbo wa náà ń wá. Èmi ò dẹ̀ rẹ́dí àti gbójú pamọ́ because a mọ̀ lóòótọ́ pé Nigeria is a lawless country tí wọ́n ò ní respect fún òfin tó jẹ́ pé òfin tí wọ́n ní òfin láti lè fìyà jẹ àwa mẹ̀kúnnù ló wà ní Nàìjíríà and I don't bloody care. Ẹ pa ẹni tẹ́ bá fẹ́ pa ẹni tó bá máa wà láyé but kíní kan dá mi lójú wípé ẹ pa èèyàn dé stage kan àwọn kan á dìde wọ́n á ja ìjà yìí Yorùbá dẹ̀ bọ́ it's either Yorùbá nation or death ṣùgbọ́n mi ò ní kú ikú kan ò ní mi pa àrùn kan ò ní mi sọ lọ́jọ́ torí mo ti dánmọ́ àjẹ́ ayé mo dánmọ́ àjẹ́ ọ̀run ìsìnkú àrùn ẹ̀ pẹ̀yìn dà. Kí lẹ ṣe wá kí la ṣe because we agitate for self-determination so therefore you tag us as a secessionist and we are secessionists and yet you refuse to dialogue you refuse to sit down and call those people that are agitating. What do you want? How do you want us to do it? You are not ready to do that and you are hunting us as if you are hunting a criminal. Am I a criminal? Is Baba Èkìtì a criminal? Ṣé criminal ni wá ni ṣé Awíkòkó ṣé criminal ni wá ni because we demand for self-determination which is human right which is under international law. Everybody has the right to demand for his freedom, to demand for self-determination. Nigeria, you are hunting us. Ẹ fẹ́ mú wa ẹ continue. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè Omoluka kúrò nílé kúrò lọ́nà kúrò gbogbo I won't leave. Let them come and carry me. Ẹ jẹ́ kó máa bọ̀ ẹni tẹ́ bá fẹ́ palẹ̀ máa pa ẹni tá kú á kú. But kíni kan dá mi lójú wípé no matter how you kill people you cannot kill 50 million Yoruba people. There's no magic you can do. There is no power you want to use that you will have the privilege opportunity to kill 50 million Yorubas. Oh, ẹ lè ṣe bẹ́ẹ̀. You can't. Ẹ lè ṣe ẹ lè pa 50 million Yorubas. Nítorí bá máa mú yín pa 50 million Yoruba, that means you will kill governors, you will kill senators, you will kill ẹ tí ẹ lè rí pa bẹ́ẹ̀ tí ẹ fẹ́ pa senator, pa governor, pa ọba, pa ìjòyè, pa who is who. Ẹ lè pa 50 million. It's not possible for you. So therefore, Yoruba nation will emerge. Nothing will change it. That for that. Ẹ wá ń lẹ́ o ẹ̀yin oníròyìn gànfẹ́ ẹni oníròyìn tá àgbéṣẹ́ rán tó lọ ń jíṣẹ́ tẹ́ ń pariwo kiri Omoluka ní second in command fún Ìgbòho. Níbo lèmi àti ẹ̀yin ti jọ sọ o BBC níbo lèmi àti ẹ̀yin ti jọ sọ o Yorùbá Tòótọ́ that I am the second in command to Ìgbòho. Ẹ̀yin alákòóbá ti ń dá parí oṣù níbo lèmi àti ẹ̀yin jókòó sí láti jọ sọ on a normal ground I should sue you for this. BBC and Yorùbá Tòótọ́ ẹ̀yin méjèèjì tẹ publish ẹ̀ jáde wípé èmi sọ pé I am the second in command to Sunday Igboho. I should sue you for this. But for the fact of pé I want peace in Yorùbá land ni mo ṣe ń wò yín níran if not ó yẹ kí n sue yín kẹ́ dé court. Fún nǹkan tí mi ò bá yín ṣe tí mi ò bá yín sọ tí èmi àtẹ̀yìn ò just discuss. Is it a crime pé mo l'action tí mo dẹ̀ ní mo kàn ní mẹ́rin ní kíní kankan kò sí tí mo ní mi ò lágbá tán bá kì mí báyìí ìtọ́ máa jáde ń di mi ni ẹ wá gbé mi ṣe pé sáyé báyìí o mo ìdẹni tán lé kiri o mo dẹni tán lé o I am not ẹni tó ń bèrè Ọlárẹ̀wájú Abíọ́dún I am not afraid
but mo mọ Yorùbá, mo mọye ìpè tí mò ń gbà. Ó sọ fún wa pé wọ́n ní second in command, ó sọ fún wa pé wọ́n ní gbákejì Ìgbòho, oríṣiríṣi call. That is why I'm saying this. I have never in anywhere tell anybody that I'm second in command to Igboho. Who am I? I am just an agitator. An agitator that is demanding for self-determination for my people. Speaking my mind and sum up my people. What they cannot say, that is what I'm saying here. So therefore, ẹ má tag mi lórúkọ tí mi ò sọ pé mo fẹ́ jẹ́. Ẹ̀rù ò bà mí o. Tó bá jẹ́ tẹ̀rù lẹ́yìn sọ pé bóyá ẹ̀rù ló ń bà. No! Ẹ̀yin gan lẹ̀rù ẹ̀ ń bà mí. Torí ẹ̀yin lẹ máa bẹ̀ sí ní dìde ogun dìde ọ̀tẹ̀ Sọmọlúkà wípé ó ti sọ̀rọ̀ ẹ̀dígbàkejì, ó sọ̀rọ̀ ẹ̀dígbàkejì ìgbà ilẹ̀ máa bẹ̀rẹ̀. Ẹ̀yin gan lẹ̀rù ẹ̀ ń bà mí. So please, mo ń sọ fún yín ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yìí, I am not the second in command to Sunday Igboho. I am his follower. And I stand with him 100%. I am a Yoruba agitator. And I am speaking the mind of my people. But just for record purpose, I am never in any way the second. I have never been. Don't appointing me as the second in command. Or I'm his second in command. That is, everybody will knows about that. But I'm telling you this, that I'm never in any way the second in command to Sunday Igboho. And I have never said this in anywhere. Yorùbá Tòótọ́ àti BBC ẹ̀yin lẹ fabricate here. And that ti gbọ́ information pé ẹ̀yin méjèèjì ìjọba lẹ̀ ń ṣiṣẹ́ fún you are working for Nigeria láti capture gbogbo àwa wọ̀nyí. That is what you people are doing. I have been told. I have the right to sue you for that. And you will present ibi tí mo ti sọ fún yín bẹ́ẹ̀ ẹ present ẹ jáde pé this is the video, this is the camera, this is where we discuss it, that I am the second in command. BBC was in Cotonou and mo dẹ̀ sọ fún pé no video, gbogbo ẹ̀ náà ń jà lé lórí. I send them out. Pẹ̀lú àwọn èèyàn mo send no video coverage. At the end of the day wọ́n ya video àmọ́ bí tán gbà wọlé tán ti lọ ya àwọn video tán yà. Gbogbo ẹ̀ náà ṣe ń bínú. Tán lọ jáde tán lọ dúdúkúdú pé àwọn the second in command. You asked me to grant you an interview and I reject it, I refuse. I decline it, that I'm not interested in any interview because I'm not here for interview. So ẹ wá lọ sórí afẹ́fẹ́ lọ pariwo ẹ the second in command. I am supposed to sue you. Tí bá ṣe pé Nàìjíríà porí àwọn tó pera wọn níjọba gan ò dáa ni ká má tún máa fi yẹn máa trace olúwa ẹ. If not, I am supposed to sue you for this. Do you understand? So ẹ̀yin ọmọ Yorùbá, anything can happen at any time. Ẹ lè gbọ́pọ́n gbọ́mọ lúkà. Yorùbá agitation must not stop. Ẹ gbọ́dọ̀ dáwọ́ dúró lórí agitation yẹn. Yorùbá must stand. Either you are a man or you are a woman. Ọkùnrin ni ẹ, obìnrin ni ẹ tó jójúlówó ọmọ Yorùbá tó dẹ̀ dúró lásìkò tó ń tí ì rí ẹ mú. Mi ò sọ pé mo fẹ́ dúró kan rí mi mú o. Mọ̀jà mọ̀sálà àmọ́ kíkanjú right. But ebi ò ní bí sá lọ, ilẹ̀ Yorùbá ilẹ̀ bàbá tèmi ni. I will stay in Yorùbá land. Ṣùgbọ́n in case of Ike City, wọ́n ṣe máa ń sọ òyìnbó yẹn nílùú mi when I was still young. In case of Ike City, tó bá délẹ̀ jẹ́ gbọ́mọ lúkà tàbí gbé Awíkókó tàbí gbé Èkìtì bàbá Èkìtì tàbí gbé anybody nínú wa, that must not stop the agitation. Ìyẹn ò gbọ́dọ̀ dẹ́rùbà yín, ìyẹn ò gbọ́dọ̀ dáyàjà yín kẹ́ sọ pé torí yẹn ẹ̀ ní ṣe mọ́. You must continue until we achieve that Yorùbá nation. So àwa ń sọ eléyìí fún yín ni that no going back. No going back. We are moving ahead. Thank God, at the saw nobody preach war. I don't love war. I know what war means. Mo mọ tí wọ́n ń pè ní ogun. Mo mọ ìtumọ̀ ẹ̀. We are peaceful people in Yoruba land. We don't pray for war. But àwọn tá à ń bá nájà, they are killing us. Wọ́n pa ọmọdé wa, wọ́n pa àgbà wa, wọ́n pa ọkùnrin wa, wọ́n pa obìnrin wa. Wọ́n pa lè tó kúrú, wọ́n pa lè tó ga. Àwọn prepare for war against us. But I want prepare for war because we are peaceful people. We achieve our Yoruba nation without war.
let them do whatever they want to do. Ẹ jẹ́ kán dára tán fẹ́ dá, ẹ jẹ́ kán pa itú tán fẹ́ pa. But I'm very sure wípé nǹkan tó ṣe imú mi gangan ó ń bọ̀ wá ṣe imú tiyín náà gangan. Ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀yin governors, ẹ̀yin senator, tẹ́ ẹ̀ bá mọ̀ in tó ṣe imú mi gangan ó ń bọ̀ wá ṣe imú yín gangan. Ṣé bákan tèmi ò balẹ̀ báyìí mi ò lè jókòó sílé, mi ò tiẹ̀ ní freedom. I cannot even go out to do anything. Remember, it is coming. Your turn is coming. Your turn is coming. Ó máa kan gbogbo wa ní pátápátá. Kò sí ẹni tí ò ní kàn. They are doing it now. Ẹ̀yin ẹ pẹnu mọ́. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀rí kìíní kankan. Àtẹ̀yin gómìnà àti sẹ́nítọ̀ tí gbogbo yín. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀rí kìíní kankan. Ó ń bọ̀ wá kàn yín. Ìka àbámọ̀. Ìpé ńgbà táwọn ọmọdé yìí dìde, àbádẹ́ dìde fún wọn. Ìka àbámọ̀ yẹn ẹ̀ ń bọ̀ wá gẹ̀jẹ́. Mo sọ fún yín ní kẹ́ ẹ lọ mú eléyìí ní. Ẹ̀ ń bọ̀ wá gẹ̀jẹ́. Nígbà tó bá yá. Kí ni mò ń lé ń bẹ̀? Yorùbá nation tá à ń jìjà ẹ̀. Ṣé president ni mo fẹ́ sọ pé mo fẹ́ wá ṣe ni àbí governor àbí senator or what? Ṣé president ni bàbá Èkìtì fẹ́ ṣe ni àbí Gbẹ̀du ló fẹ́ wá tó lóun fẹ́ ṣe president yín àbó fẹ́ wá ṣe governor? Nobody is agitating to hold any position. I am not fighting because I want to hold a certain political position in that Yoruba nation. No! I am saying this because mo mọ̀ pé tá a bá dúró as an independent nation, tá a bá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan lọ́tọ̀, mo mọ ìgbádùn tírú èmi máa gbá, mo mọ àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tírú èmi máa ní, mo mọ àǹfààní tí gbogbo àwọn tó yí mi ká máa jẹ. Mo mọ̀ ìdí nìyẹn tí mo ṣe ń sọ kí gbogbo yín lè gbọ́, ṣùgbọ́n ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí wa, ẹ díjú yín, ẹ di etí yín, ẹ pẹnu yín mọ́, ẹ sọ̀rọ̀, ẹ ríran, ẹ dẹ̀ gbọ́. They are hunting us. They are after us. None of you speak and say anything about this. Kò sí wàhálà. But kí ni kan dá mi lójú? They cannot kill 50 million Yorubas. It's not possible. Before they kill 2 million Yorubas, some Yoruba will come up and retaliate. I am very sure of that. Ma guarantee yín wípé ojú gbogbo wa láṣẹ tí kò bá ti nípa mí, ikú ògàn tí ikú ò ní mi pa, tí Yorùbá ò bá ti mú, tí àwọn Nàìjíríà tó ń bá mú mi, tó ò tì mí mọ́nú sẹ́ẹ̀lì wọn, tí wọn ò rí mi mú, mo mọ̀ dájú wípé ojú gbogbo wa láṣẹ. Èmi ò ní bí lọ ilẹ̀ Yorùbá yìí ní kúrò ń bẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ kọ́ tí ikú sí gbogbo tó ṣẹlẹ̀ náà, ẹ̀yin ọba wa. Ẹ kọ́ tí ikú sí, ẹ̀yin gómìnà ẹ kọ́ tí ikú sí, ẹ̀yin senator, reps, assembly ẹ kọ́ tí ikú sí. Ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí no kò pọn dandan. Just ẹ kọ́ tí ikú sí, ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé ẹ rí rárá. Má guarantee yín wípé ńgbà tán bá get rid of àwa tá à ń sọ̀rọ̀ yìí, orí yín náà ń bọ̀. Be rest assured. Orí yín ni wọ́n ń bọ̀. Ẹ tí mọ kinní kankan ni. Ṣé àwa ń sọ dàbẹ́ ni pé ìsọkúsọ là ń sọ, ó dà pé ìdúkùdún là ń dún, ẹ ṣe lóṣèlú ni, ẹ ṣe ní kinní kan. I am no problem. We are together. Yóò ṣojú ẹ mímí. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe hẹ́tẹ̀. Face TV was Swoby.